kò má sọ́ba tó dàbí. Ọlọ́run mi o. Ọlọ́run mi agbára rẹ̀ pọ̀. Ọlọ́run mi títóbi rẹ̀ ga. Nínú àràgbà ayé kò má sọ́ba tó dàbí. Ọlọ́run mi o. Ọlọ́run mi agbára rẹ̀ pọ̀. Ọlọ́run mi títóbi rẹ̀ ga. Nínú gbogbo alágbára ayé kò má sọ́ba tó dàbí rẹ̀. Praise the Lord. You will tell God, Lord, thank you because I am under your secret place. I am what? I am under your secret place. Let us pray. Father, we thank you. We give you all the glory. Father, we bless your name. Malika kapusite. Father, we thank you. Father, we give you all the glory. Thank you, Jesus. Because we are under your secret place. Jesus' name we pray. In verse 3, he said, he shall deliver thee from the snare of the fowler and from the noisome pestilence. You will tell your creator, the remaining days of this year, Lord, deliver me. Deliver me from the evil things that is moving around. Deliver me from breathlessness of the world. Deliver me from all evil things that is moving around the world. Let us pray. Father, in the mighty name of Jesus. Oh God, deliver us. Remember of this year. Lord, deliver me. In the mighty name of Jesus. Oh God, deliver us. Father, deliver us. In the mighty name of Jesus. Father, deliver us. Father, deliver us. In Jesus' name we pray. Amen. Verse 5. Thou shalt not be afraid for the terror by the night, nor the arrow that flies by day. Amen. Amen. You will pray, Lord, save me from the arrow of the enemy that flies by the day and by the night. Lord, deliver me in the remaining days of this year and beyond. Lord, deliver me from the arrow of the enemy. Deliver me. Deliver my family. Let us pray. Father, in the mighty name of Jesus. Oh God, in front of this year, Father, deliver us. Father, deliver us. Father, deliver us. In the name of Jesus. Father, deliver us. Father, deliver us. Give me, God. Father, save us. Father, save us. Father, save us in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Go back to your sender. The Bible says, 1,000 shall fall at thy side, and 10,000 at thy right hand, but shall not come nigh thee. Praise the Lord. Hallelujah. You will pray, Lord, let the giant of my family fall before me. The giant of my family, the Goliath of my family, let them fall before me this afternoon. Let us pray. Father, in the mighty name of Jesus. In the name of Jesus, every giant of my family, let them fall before me. In the name of Jesus, let them fall. Let them fall. In Jesus' name we pray. The giant of my ministry, let them fall. Let us pray. Lord Jesus Christ, I pray this afternoon that all the giants of my ministry, Lord, let them fall. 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 Let them fall down. In the name of Jesus. Let them fall. Let them fall. Let them fall. In the name of Jesus. Let them fall. Let them fall. Let them fall in Jesus' name. Let them fall in Jesus' name. We pray. Amen. When we got to verse, praise the Lord. Hallelujah. Said he will give us his angel. His angel will be monitoring us. Let us pray. Lord, release your angel from above for me. Release your angel that will monitor my going out and coming in.
Release your angels from above to guide it, continue to guide me and my family. Let us pray. Lord, this afternoon, release your angel for me this afternoon in the name of Jesus. Let your angel take charge of my life in the name of Jesus. Oh, release your angel in the name of Jesus. Release us all. In the mighty name of in Jesus' name we pray. Amen. Verse 15 says, "He shall call upon me, and I will answer him." You will pray, Lord, let my prayer be answered. The one that I've been rendering right from the beginning of this year. Let my prayer be answered. Let us pray. All my prayer requests, Lord, answer all my prayers in the name of Jesus. Answer my prayer, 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 in the name of Jesus. Answer my prayer, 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 in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Ẹ já gba ilé ní Yorùbá. Ẹ já sọ fún Olúwa, Bàbá, iṣẹ́ ìránṣẹ́ tó gbélé mi lọ́wọ́ yìí, má jẹ́ ó tọwọ́ mi wó, má jẹ́ ó tọwọ́ aya mi wó, má jẹ́ ó ti ọwọ́ àwọn ọmọ mi wó. Ẹ já gbàdúrà. Iṣẹ́ ìránṣẹ́ tó gbélé wa lọ́wọ́, Olúwa má jẹ́ ó tọwọ́ wa, má jẹ́ ó tọwọ́ aya mi wó, má jẹ́ ó tọwọ́ àwọn ọmọ mi wó. Olúwa jọ̀ọ́, Olúwa iṣẹ́ ìránṣẹ́ mi má jẹ́ ó wó, má jẹ́ ó wó, má jẹ́ ó wó, lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ àmọ́jọ owó, iṣẹ́ ìránṣẹ́ àmọ́jọ owó, iṣẹ́ ìránṣẹ́ àmọ́jọ owó, Olúwa má jẹ́ iṣẹ́ ìránṣẹ́ owó. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín lẹ́tàn. Ó yá jẹ́ kí ẹ di sọ́gbà tán padà tán bá padà wá kan àmọ́ bá ń bọ́ ọmọdé mi. Ó yá. Pastor, you have to understand. Thank you, O Lord, because your hands is in our life. Yeah. Thank you because you gave us this opportunity to pray this afternoon. Made us to see the 12th day of the month of December at the 12th noon to pray this prayer. Take glory in the name of Jesus. All our prayer requests this afternoon, O Lord, answer them speedily in the name of Jesus. Answer all our prayer requests in the name of Jesus. Every spirit that is saying no to our prayer this afternoon shall consume by fire in the name of Jesus. Lord, we pray. Your word says that you send your angel and it destroy his enemy round about. Let your fire go before us. Every evil things that is waiting for us at home, Lord, let your fire destroy them in the name of Jesus. Amen. Thank you, Jesus Christ. Continue with us. Amen. And your name be glorified. Amen. In your word, take control. In Jesus' name we pray. Amen. Jeremiah chapter 1, verse 9. Then the Lord put forth his hand and touched my mouth. The Lord said unto me, Behold, I have put my words in thy mouth. See, I have this day set thee over the nations and over the kingdoms, to root out and to pull down, and to destroy and to throw down, and to build and to plant. Fọwọ́ kàn mí o. Bàbá fọwọ́ kàn mí o. Fọwọ́ kàn mí o. Bàbá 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 fọwọ́ kàn mí o. Fọwọ́ kàn mí o. Bàbá fọwọ́ kàn mí o. Fọwọ́ kàn mí o. Bàbá fọwọ́ kàn mí o. Ọwọ́ agbára fọwọ́ kàn mí o. Bàbá fọwọ́ kàn mí o. Ọwọ́ iṣẹ́ àmì àti ìyanu. Bàbá fọwọ́
pray. You know, many times, servant of God, we don't know our value. Because, and when you don't, like this popular saying that when you don't know the value of a thing, purpose of a thing is not known, abuse is inevitable. That's why a lot of God will be doing some things, they will be saying some things that they are not supposed to say. You know, what came to my mind was the case of Elijah. What was it, Elijah or Elisha? You know that Elisha never cooked any food. He didn't have any before he became a servant of God. He was rich. But when he became the servant of God, he had sold everything. And he was just going on his own. That rich woman called him, invited him into her house, furnished the room for him, laid the bed, everything. And after some time, there was famine. That woman had to, actually it was a woman that traveled out for some time, some years, there will be famine. And the woman traveled out. At her return, do you know what happened? Elisha said, I hope that's the case. This case. Hey, do you want us to speak about you to the king? Do you want us to speak about you to the king? So, a man of God, his influence, his connection should cut across places. And why? Because of his word. Because of his word. See, don't underestimate what God can make out of you. We are going to tell God, Olúwa fi ọ̀rẹ́ sí mi ní ẹnu. See, if you have the word, not just the mastery of the word though, ọ̀rọ̀ àṣẹ, the authority, tó o bá ti ní, anyway, o bá gbé ẹ lọ, o ní tó gbé ẹ lọ, o ní bẹ̀rù pẹ̀lú ọgbẹ́ mi lọ, má sọ fún Olúwa. Nígbà tó jẹ́ láìfù Jeremiah tó ti gba transformation nìyẹn o, he was thinking that he was a child. Sẹ́ni ìgbà mi ò dẹ́ pé a child tó bá nìkan àgbà kò ṣe ọmọ kékeré mọ́, bàbá náà máa pè é, bá sọ fún Olúwa. Fi ọ̀rẹ́ sí mi lẹ́nu láti wákàtí ìlọ yà sọ ní àdúrà. Ọlọ́run máa yẹ kó wá sí Olúwa fi ọ̀rẹ́ sí mi lẹ́nu. Lórúkọ Jésù àfọwọ́tò kò fọ̀rẹ́ sí mi lẹ́nu. Ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ, ìbísí láti òkè. Olúwa fi ọ̀rẹ́ sí mi lẹ́nu. Bísí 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 mi lẹ́nu. Orúkọ Jésù fi ọwọ́ nílé. Ránṣẹ́ àtàgbára wá. Nínú ayé mi lónìí. Ránṣẹ́ agbára wá. Olúwa jọ̀wọ́ dìde. Olúwa jọ̀wọ́ dìde. Ránṣẹ́ agbára wá. Nínú ayé mi lónìí. Ránṣẹ́ agbára wá. He told Jeremiah that the word I have put in your mouth will make you destroy kingdom. That word is in two faces. It will not just destroy, it can also build. It makes me remember Pastor Adeboye. One man, jobless man, went to Adeboye and he told him, Baba, I'm jobless. What do you want? I need the job. He said, okay, go and get a job. The man came the following day like, have you seen the job? Only that's God for you. Now say that in that place, it's like there is a vacancy for the post of a director. He said, you are just coming in. Only I want to be a director. He said, okay, go and be a director. He went there. The man they wanted to do before, they had to change the man. They said, okay, this man, let him be the director. The man was made the director. Later, they said the business, they wanted some shares to be allotted to the director. The man went to Adeboye, he said that I want to have those shares. I said, okay, go have those shares. They gave him shares. Nobody that just joined the company. Last, now one went. He said that, how do we get to close anything?
you want to have your company. You want to have your company. We are going to tell God. Agbára tí ń gbéró authority. Agbára tí ń bìwó. Agbára tí ń gbéró. Agbára tí ń bìwó. From this day wọ̀ mí. Agbára àtàṣẹ, agbára àtàṣẹ. Bàbá mi mọ́ fún mi lágbára. Agbára. House of Olúwa House of Olúwa iṣẹ́ ìránṣẹ́ mi má jẹ́ kó tọrọ jẹ. Máàlù kan wọ́n bọ̀ lọ sí assembly kan àwọn àgbàgbà yẹn ṣe meeting di pé ẹni àfẹ́ gbọ́gbọ́ akọ́lẹ̀ ọgbẹ́ wáyé wọ́n ní àwọn ẹ̀dọ́ pé kọ́ fún ẹnìkan ẹ̀dọ́ àwọn ẹ̀tẹ̀lẹ̀ wọn fún ní bí i 20,000 lóṣù wọ́n ní tẹ́ bá lè dúró sí ìjọba a lè fẹ́ ju 5,000 lóṣù. ẹ̀yin náà ní bàbá ẹ̀yin náà bá alágbà mi ẹ ṣe ẹ má gbà bẹ́ẹ̀ màá sọ kó máa lọ kí dàbẹ̀ push out nínú má gbà bẹ́ẹ̀ má tẹ̀lé olùkọ́ àgbẹ̀ o ti gbà àdúrà pàtàkì parí mítì nìyẹn ní máa ń kọ́ bá lára àwọn alágbà yẹn ó jẹ́ kó lọ wá ní bàbá ẹ mọ̀ bínú ìmọ̀ pípa ní burúkú tán á pòǹpòǹ sí nìyẹn ìgbé gbólógbé ó ní ẹ mọ̀ bínú ó ní owó wọn yẹn ẹ má kàrọ̀ wọn ó ní màmá fún yín ní 150,000 naira lóṣooṣù ó ní ẹgbà chẹ́ẹ̀kì ọdún mẹ́ta àsánlẹ̀ ọdún mẹ́ta àsánlẹ̀ 150,000 naira. ṣé ń ṣe dákun àbí bàtísì. èdú ọ̀rẹ́ ẹ̀rọ ẹ̀. House of Olúwa iṣẹ́ òṣèlú má jẹ́ kó tọrọ jẹ ẹ̀sìn lè kú ẹ̀sìn ìṣọ́jẹ́ má jẹ́ kó ṣe àgbẹ̀ ẹ̀yọ́ sọ ní àdúrà ọ̀nà má jẹ́ kó ṣe ministry ẹ kò ní challenge tó bẹ́ẹ̀ in the sense that àwọn obìnrin kan báyìí ni wọ́n gbogbo everything matter ní sunu wọ́n wọ́n dà pé kò substance káńpé kò substance àwọn èèyàn tó máa yàn tì mí yóò fi iṣẹ́ yẹn rọ̀ mí tó fi iṣẹ́ rọ̀ mí lọ́rùn ó yà dé wọn ní kájà pé ẹ sọ́jà lórúkọ Jésù àwọn tó yàn tí wọ́n yọ fún ẹran sí. iṣẹ́ ìránṣẹ́ mi máa jò ṣàìsàn. iṣẹ́ ìránṣẹ́ bá ṣàìsàn. ẹni wọ́n ti lọ bá photographer báyìí ló bá tán ó yẹ sọ́jà àdúrà ní tẹ́lẹ̀ ẹ̀ẹ́dú oní bàbá ní wákàtí kejìlá ọjọ́ kejìlá oṣù kejìlá. gbọ́dọ̀ sórí àbọ̀sórí iṣẹ́ ìránṣẹ́ bá ṣàìsàn ìzágà kẹ́ni ẹ̀ ní stroke wọ́n bẹ̀ sí máa rú káàkiri nínú ìran ológo wọ́n sì rí àwọn tó jẹ́ pé wọ́n ní stroke lọ́wọ́lọ́wọ́ tó ń sì wà lẹ́nu iṣẹ́ adé functioning well they just be like abandoned vessels when you pray liability bestow your healing upon me bestow your healing upon me bestow your healing power upon me bestow your health okay sound health sound mind sound health so that my ministerial work will not be sick turn it to prayer. Olúwa má jẹ́ dáná fún wa. Sound mind. Bàbá sì fún ní kan sí. Eléyìí tó fẹ́ dàbí rẹ̀ ni pé ṣé rí àwọn kan sọ pé ìwé
ìwé mi ò sọ pé ìwé ò dáhùn ìwé ń parí. ṣùgbọ́n tí iṣẹ́ ìránṣẹ́ bá níná nínú ìwé gan ni. táwọn ṣe lédì mo ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì mo wá àìníyàn ní pé kí n jáde lọ sáwọn ọmọ tó àwọn ọmọ tó wà ní nursery power school tó wà lẹ́kẹ́ bá rí worship tó ń ṣe lọ́jọ́ yẹn mo ṣe ń ka báyìí pẹ̀lú yẹn ní pé dìde lọ gbàdúrà fún wọn lẹ́yìn ìgbà yẹn mo ń jáde lọ ní sátọ̀dẹ̀ obìnrin kan wá ó ní bàbá ó ní ẹ wo láìpẹ́ bó ṣe rí ó ní ẹkọ̀ níbi tí mò ń lo muscle can be white ó ní kò sí nǹkan kan lára mi mo ní kó wá rí mi church ní ọjọ́ Sunday ó ní òun lè wá muslim ni bó dẹ̀ ṣe wá mo gbàdúrà fún ó ní ọkàn wà ní Dubai ó ní ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe bí èèyàn tó ń ṣiṣẹ́ tí ò rí jẹ ó máa bá wọn lóòdù ẹrù sínú kágò dẹ́ tó bá fẹ́ rajà láti Nàìjíríà ló máa mú wọn lọ́bẹ̀ o mo wá ní pé nǹkan tó ń ṣọkọ ẹ̀ mo ní inú àgọ́ ara ẹ̀ ló wà ó ní ọkàn ti fẹ́ lé òun kúrò nílé mo ní tó bá le mo ní kò lè rí mú wọn láyé ẹ̀ títí tó máa tẹ́lò mi bá ti fẹ́ mo ní ajẹ́ kó parí mọ́ nìyẹn níwájú Ọlọ́run àti èèyàn obìnrin yẹn lọ mo gbàdúrà fún ọkọ lórí kí ló pé fóònù alo ọjọ́ kejì lobìnrin yẹn sáwá ó ní ọkàn òní pé tóun bá ti fẹ́ lọ bí iṣẹ́ láàárọ̀ pé nǹkan kan tó bá ti rìn lágọ̀ọ́ ara wọn oníṣẹ́ yẹn á bọ́ lọ́wọ́ ìkejì tún wá ìgéyàn obìnrin míì agbàdúrà fún ní ṣọ́ọ̀ṣì mi nìkan náà ni sílẹ̀ gbogbo lẹ̀kúlẹ̀ orí ibi tó gbà tó jókòó síbà orí bọ́ ni lórí àga yẹn ó ní òun mọ nǹkan tó ti ń ṣubú ìwé ọ̀tọ̀ ṣùgbọ́n tí iṣẹ́ ìránṣẹ́ bá níná nínú in fact bẹ́ẹ̀ wà nínú kòtò wà ní kọ́ lọ gbé wá agbára bí ti yàrá o ìránṣẹ́ mi di náà ìkọ̀kan la nílò àwọn ìránṣẹ́ Ọlọ́run kò sí kan mí yóò di lẹ́yìn àṣẹ àwọn àṣẹ ètì àṣẹ ọ̀sọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àṣẹ má tàsé you can't help God ẹ bá ní pé a fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́ kí la fẹ́ fi ràn lọ́wọ́ ẹlòmíà lọ máa wá nǹkan tí ò ṣe kí sọ fún Ọlọ́run Olúwa sọ iṣẹ́ ìránṣẹ́ mi di náà alàgbà kan yọ mí lẹ́nu ní ṣọ́ọ̀ṣì mi mo gbàdúrà sọ́lọ́run mo fún ní scripture reading ó reject ẹ̀ mọ́ mi lọ́wọ́. àrífín má pọ̀. yes. pẹ̀lú bọ́ yìí. mo wá fẹ́ make it redundant. That's wonderful. mo pe ìyàwó àtàwọn ọmọ mi ẹ jáwọ́ oníṣọ́ọ̀ṣì ká gbàdúrà nípa ẹ̀. the following Sunday ó sọ fún wa bá mi lórí ọ̀tà oníbàbá mo fi inú bá wọn jà mo ní mi ò bá yín jà mo ní ẹ̀ ń dù ṣàkóso mọ́ mi lọ́wọ́ mo fọwọ́ kọ lọ́rùn mo ní ẹ jáde síta bí ọmọ kékeré tí iṣẹ́ ìránṣẹ́ èèyàn bá dinná kò sálàgbà tó lè fi yan ṣe yẹ̀yẹ́. stand on your point. ọjọ́ tá alàgbà bá ti gba ìṣàkóso mọ́ olùṣọ́ àgùntàn lọ́wọ́ kò lè rí mú wọn. wọ́n á sọ fún Ọlọ́run I need your authority from heaven endow me as from today and give me the power to speak. agbára àṣẹ àwọn olùwàkó fi sí mi lẹ́nu ó yá sọ di àbúrò. orúkọ Jésù Olúwa agbára àti àṣẹ hàn Olúwa fi lé mi lọ́wọ́ Olúwa fi lé mi lọ́wọ́ Olúwa fi lé mi lọ́wọ́ agbára àti àṣẹ iná mo gbà lórúkọ Jésù agbára àti àṣẹ iná ó agbára iṣẹ́ ìyanu àti àṣẹ ọ̀rọ̀. Jésù Kristi Olúwa wa amen. kẹ́rì kan tí mo fẹ́ kẹ́ mọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ dùn ṣùgbọ́n ẹni tí ò bá mọ lọ́jìkì ló lè sọ pé kò dùn fún un mo kò máa ń láìkí láti fara mi ṣe example ṣe ẹ̀ ń gbọ́ mi sà orí ìjọ tí mo wà ìjọ yẹn kéré lóòótọ́ ṣùgbọ́n àwọn tó ń wá síbẹ̀ tó wá ń gbàdúrà muslim ló pọ̀ jù definitely all those people you are seeing they are looking for where they can see vision they can see vision and I want you to know something today bí mo ṣe wà yìí last week lẹ́nìkan dash mi ní keyboard hallelujah ṣe ẹ̀ gbọ́ mi sà tí iná bá wà lára èèyàn ẹ máa rí connection lóríṣiríṣi àwọn ọmọ mi tó wà yunifásitì ẹlòmíì ló ń tọ́ ibo ni mi ò mọ̀ rí hallelujah ilé tó kọ́ fún mi ní Ìbàdàn ó dà mo ti sọ lójú yín free of charge 3 bedroom ó wà ń bẹ̀ praise the Lord àwọn ọmọ mi ń gbé bẹ̀ ìyàwó mi náà máa ń lọ bẹ̀ ṣe understand so tí iṣẹ́ ìránṣẹ́ èèyàn bá rin ilẹ̀ àṣẹ ìlà máa béèrè fún ọ̀nà ńlá ọ̀nà yẹn kan máa ń la ní. ọ̀nà ńlá o ọ̀nà ńlá ọ̀nà ayọ̀ là fún mi o ọ̀nà ńlá lórúkọ Jésù là fún mi o ọ̀nà ńlá. ṣé ẹ understand nǹkan tí mo sọ sà ẹ já gbìyànjú ká mọ nǹkan tí a gbà iṣẹ́ ìránṣẹ́ rọrùn ẹ má mo fẹ́ advice yín fún kinní kan ọmọ kékeré ni mí o tọ́ bá nípa ẹ béèrè fún nǹkan tẹ́ bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run àṣírí kan mo fẹ́ fi wọ̀nyí ẹ má béèrè fún nǹkan that is fetching things ẹ má béèrè fún ẹ wo àṣẹ àwọn àti ẹ̀bùn mẹ́sàn-án tí ẹ̀mí mọ́ ó ti tán
tíṣẹ́ ìránṣẹ́ yìí bá fọhùn ẹ ní problem. All those things will be. ẹni tó gbé keyboard fún mi immediately ó transfer 60,000 sí mi hallelujah. lórí aré ṣé ọ̀rọ̀ àṣà ní Sunday tó kọjá yìí ṣé ọ̀rọ̀ àṣà ó fún mi ní blazer coat méjì ó fún mi ní shoe ó fún mi ní packing shirt ṣé ọ̀rọ̀ àṣà yóò bá ń ṣiṣẹ́ gan-an. so nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn ẹ béèrè fún ẹ̀bùn mẹ́sàn-án tí ẹ̀mí mọ́ anywhere tẹ́ bá lọ béèrè fún nǹkan tó bá fẹ́ lọ́wọ́ mi ẹ̀bùn mẹ́sàn-án tí ẹ̀mí mọ́ dẹ́ pẹ̀lú àṣẹ ó ti tán. gbé wọ̀ mí o gbé wọ̀ mí o agbára bíi ti Yàrá òkè gbé wọ̀ mí o. Olúwa gbé wọ̀ mí o. Gbé wọ̀ mí o. agbára gbé wọ̀ mí o Gbé wọ̀ mí o. Agbára bíi ti yàrá òkè gbé wọ̀ mí o. agbára bíi ti àpò sété agaba agbára bíi ti àṣẹ amú Olúwa fi fún mi àṣẹ ahán Olúwa fi fún mi àṣẹ ahán Olúwa fi fún mi ẹ̀fúnẹ́sẹ̀ tí ẹ̀mí mo béèrè fún Olúwa fi fún mi Olúwa dàlú Olúwa dàlú Olúwa dàlú Olúwa dàlú Olúwa dàlú. orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. tí ìwọ Olúwa ní ipá àti agbára Yes, Lord. kò sẹ́ni tí a lè fi ọwọ́ ìfà ìwọ Ọlọ́run tí o kò yí padà kò sọ nígbà tó ti kọjá nígbà àwọn ayé Mósè ó sọ ní àkókò báyìí bí ayé ò bá yí padà ó máa sọ lọ kò sí àfiwé rẹ àdóògbà àtọ́lápadà sí ọ̀dọ̀ rẹ ní òní ọjọ́ 12 oṣù 12 ọdún yíya 2020 èyí tí ìwọ Ọlọ́run ti ń bá wa sọ látijọ́ yìí tó wà sọ wọn láti alágbára èyí tí a ò nílé ìgbàgbé àmọ̀fẹ́ tó yẹ náà ni o fi mú gbogbo wa tí a wà níbi àkókò yìí bàbá tó wá náà wọn náà tún plan rẹ̀ èmi fún anápẹ̀mí lẹ́ẹ̀kan gbà mọ́ pẹ̀lú yín Olúwa dúpẹ́ fún àkókò yìí bàbá gba ọpẹ́ Olúwa fẹ́ kí o ṣí ọ̀run fún wa abẹ́ fún àṣẹ àti agbára abẹ́ fún àṣẹ orí ahọ́n lónìí Olúwa fi sí wa abẹ́kẹ́ òkùnkùn máa jí láti ọ̀rọ̀ wa abẹ́kẹ́ ẹni tó wà ní nílé kí wọ́n gba ìtúsílẹ̀ bàbá sí àtẹ̀símọ́nì yẹn tí mo bá yín kankan tó àtọ́ àti mo sáré lé fún yẹn ní fún àkànpé lórí ìgbà wọ́n ní bá sọ fẹ́ni ẹ̀kan lọ lówó yẹn Olúwa lónìí àṣẹ àtàgbà bóyá pọ̀nù ayé lónìí pọ̀nù ayé àwọn ẹ̀bùn mẹ́sẹ̀ẹ̀sẹ̀ tí ẹ̀mí mímọ́ lẹ́kọ̀ọ́ Jésù Olúwa dà àṣẹ àtàgbà Olúwa fi fún wa lórúkọ Jésù Olúwa fi fún wa wọ́n ní ẹsẹ̀ ẹ̀dọ́dọ̀ bàbá Adébóyè kí ló fẹ́ òun fẹsẹ̀ ọlọ́gbàṣẹ́ kí ló tún fẹ́ lọ́gbà sọ fún gbogbo ní kọ́mpìnì tó bá tún lọ́ọ́ fẹ́ yọkù tó fún lọ́dọ̀ kàbí yóò tún ṣẹlẹ̀ lónìí abẹ́ lọ. We want to possess your power as from movement export. We want to possess the Nike of the Holy Spirit. And from this moment, we want people to begin to see your glory, your might and your greatness in our life, in our ministry. Let there be so in the name of Jesus. We want to come back to this mountain to testify. Even when we say one another, we say, God has done this for me. Will you believe it? Baba was sharing his own testimony. He said, what did build house for him? Father, all power belongs to you. Father, we request this in your name this afternoon. Do it for us in the name of Jesus. Let your name and name not be glorified. You are worthy to be praised. Thank you, Jesus. Thank you, Lord. He has done so much for me. He has taken away my sorrow. Oh, glory, hallelujah. He's coming to take me. Whenever our troubles are sad, count us worthy in the name of Jesus. Thank you, Jesus. Thank you, Lord. All your servants, you are in one way or the other. Renew our strength in the name of Jesus. And let your name be glorified. Amen. Thank you, Jesus. Thank you, in Jesus' wonderful name we are praying. Amen, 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 in Jesus' name. Fear not, for the Lord will do great things for us. Fear not, for the Lord will do great things for us. Fear not, for the Lord will do great things for us. Amen. Hallelujah, hallelujah, hallelujah. Glory be to God. Praise the Lord. Hallelujah. After the photograph, all other announcements will be given to us. Fọ́tò tàyà ń jọ sí ẹtí transfer rẹ̀. Okay. Ọyẹ jáde jáde. Aṣọ yín ẹyọ àwọn kìíní ègún ara rẹ̀ fún bẹ̀rẹ̀. Kò ní dé sálẹ̀. Kálukú o. Ọyẹ mọ́dà wà bàdùn. Wọ́n lé exam o. Ta ló ń Tí wọ́n àmọ́ aláwa yìí. lẹ́sàn? Ẹ̀yin náà lè là. Nǹkan náà yóò fẹ́ máa lọ. Okay. Kálukú. Bàbá àmọ́ ẹ wá bọ́ síbi kínní.
ẹ gbé kámẹ́rà lẹ́jà ẹ ṣé wọ́n ti gbó yẹn ti dé tán ni. gbogbo nǹkan ọjà ẹja wá. Kó láti múra dé.